Allahu Akbar. Allahu Akbar. Assalamualaikum warahmatullah. Assalamualaikum warahmatullah. Assalamualaikum warahmatullah. Assalamualaikum warahmatullah. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahi alhamdu. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahi alhamdu. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahi alhamdu. Alhamdulillah hamda, alhamdulillah syukra, alhamdulillah rabbil alamin, sandu wa rabbil karim. أعوذ بالله من الشيطان الرجيم. الله لا شريك له. الله بوسيك كا عشان جاي بقول بوسيك كا فلوم هذا. الله الملك العظيم ولا أكبر. فلوم أبا أبا دفع أبا دكتور. بوسيك كا ليه الله بسم الله. واليمين الأزهر الطاهر المطهر aba salam alaikum sir wa alaikum assalam so isa mo ko isa oruko mi ni imam marzuq abdul rashid akilabi adamullah imam ilu oke ologun ni aburagbe ni gbe ni korodu lekun bi ba to adu fe olohun pe apari ramadan ni isa sir ba o yin se ti sire isa ah baba ojo dunun le ni lori bi pe a ti bere awe for the past 30 days ta je losan ta mu losan tori ko fi tolorun ba pa wa niyan o si lere ninu a wa se be opolopo eyan na ni o tu si laye loni mo olorun wa de mi wa si ninu anu re ola ko je pa mo se ko je pa mo so ko je pa mo wi ama anu e lo fi se wa kun a wa pari awe yen a ojunu nla ni o wa se pe emi nikan mu pari e gbogbo awon ojomo na ta jobe na la jo pari tomo tomo la fi wa wa se aye yi lati wa dupe fun olorun ebo isona alquran pe nipari sura to so ninu aya ana aya ninu bakara pe la'allakum tashkurun ami e gba we pipe e ba le dupe la na fi wa nfi ope han ori pe ima dupe na ni bi alekun ore o iyen ninu mi fi dun leni olorun ko gbo ajo lori idun to imo le fun to wa le ah imoro ti mo fe fun won na ni wi pe ramadan yi o ti ko aleko to po o ko awa tebi o kin pa tele pe ebi n pa awon kan ninu aye pe ka ma saanu won o ti ko wa ka ma se sara ba gogun ta ti wa ju lenu kun die ti o da ninu ese a ba fi le sole fun 30 days a le sole fly lighter ni se mo ko ba mi le saanu wa binu le kan ba da ti o sese nbe mo o ba mi a saanu nule na ba dugo ba da ti o ba sese nbe mo o ba mi a saanu adugo a ko ara to wa so ke odidi ilu ta ba ju ese ile olorun a saanu wa gogun kan ta ba nda o le ma da albarika tẹsiwaju ale maa gbage si aye wa a ṣaye dáadáa a sì ralu kìyàmọ náà a rí ṣe ni dáadáa ọlọrun àsan alẹ sàn àjọ náà onídẹra. subhanahu wa bika. rọbìlẹ izati abọyẹ sifo wọsẹlẹ amúhàlà mùsẹlẹ alhamdulilayi rọbìlẹ alimi. ẹ sàlẹ̀ mọ orúkọ yín sà. orúkọ mi ni alhaji abdulwasiu ọlámilé. báwo ni ṣe lè tó ṣe parí ramadan ọdún yìí. a dúpẹ́ fún ọlọ́run ọba tó pọ̀ àpàjọ tó bá wo kọkọ tó ń ṣẹlẹ̀ à ní orú mẹ́rin àgbáláyé bí wọn kọ́ ṣe rí ọlọ́run ayé kó yọ̀ǹda fún wa bí gbogbo ẹ ṣe rí náà wàá bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilayi wàá parẹ́ pẹ̀lú alhamdulilayi àdúpẹ́ fún ọlọ́run púpọ̀ pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa nàìjíríà. tọ àwọn ìwọ̀n lẹ́fọ̀ wọn tó wà nílé. mo ta fẹ́ fún ọ ni pé gbogbo nǹkan tí ọlọ́run ní ká ṣe nígbà tí ramadan ti bẹ̀rẹ̀ nípa ká máa jọ́sìn fún ọlọ́run ọba ká máa kóra mọ́ra ká máa fún ni lóúnjẹ ká máa ṣe sàárà ká máa ṣe tọrẹ àánú kí a máa gba aláyè kí a máa fẹ́ wọ̀n síra wa
ti olorun ba joko anu osu ramadan ati ramadan ba lo ton ba eto lo ton ai ama ye ko lo la ni wa ramadan ko lo gogo la jo si fun olorun la jo si fun olorun to ni ramadan o lo ni gogo ojo aye ko osu to alaye so ka je kede ka te so ati oje ama je ko lo salam aleikum wa alaikum salam assalam eje ma sale mo ko yin ma Aliya, Aliya, Ramon. Ba ni se du tole ni. Se madam ni ma. Inu mi ti ko ni se lati bere Ramadan. To wa so wa de Eid al-Fitr akini ni. Abi olopolopo ni sa je kaki aye olabaki anabi wa muhammad akana gugu awon ara adugo oloku mo bela to baba bale doru chief wa imam chief imam wa imam wa marso gugu ana ni ajo wa yidi bayi olomosa lowo gugu awon ale afawa gugu amishana bot olohun gugu ina la dupe fun olomosa kun lowo olohun olabaki anabi wa muhammad awa bi olohun fun ileya ya pele ruti o se olabaki anabi wa muhammad gugu to de je leto na ti won gbe program wa si iji olohun pa kon ile kokan lowo I'm going to go to the Ramadan. I'm going to go to the Ramadan.